Eyin ti wa ni ilu Ilorin mo ya o comedy world pelu baba Kamu Dr. Whitesberry lojo keji leya opolopo aderin posonu atawon olorin olokan ojokan lo ma wa nkale awon aderin posonu to ma derin pa awon ero lojo na baba Laruya the coach Abiola Mrs. J omo Ibadan iya mufu bash never boy aremuremuremu MC Desktop fun guys General Ola TY Joe Samo baba atawon eyan mi jankan jankan be awon olorin olokan ojokan lo ma wa nkale clever J Martin Fields Olivia Kebe Fine ati bebe lo e ma gbagbe o comedy world pelu baba Kamu Dr. Whitesberry nibi ti baba Kamu ti ma fi emi ati awada le gbogbo ibanu je kuro ninu aye yin banquet hall ladojuko government house ilu Ilorin lo ma ti waye lojo keji leya ni o e tete lo ra ticket ti yin ni Diamond Kids Park Irewolede Chronicles Restaurant Shoprite Hisense Ulysses Saloon Taiwo ati Shoprite o si tun wa ni iShow Adewole ago meta irole la ma bere ojo keji leya ni o ni banquet hall adojuko government house Ilu Ilorin comedy world pelu baba Kamu hey come and laugh away your sorrow. Sorrow.